Praise the Lord. Praise the Lord. God bless you, sir. God bless you, ma. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run lálẹ́ yìí. I appreciate every one of you. Ẹ káalẹ́ ma. Ẹ káalẹ́ sir. Happy New Month to you all. Happy New Month, sir. Happy New Month, ma. Mo gbàdúrà ẹ ti ṣe ọdún èyí ti 2021 kò ní bá wa níbojì o. God bless you. Mo fẹ́ kó bá mi kí èèyàn kan happy new month. Gbogbo èèyàn ọmọ Ọlọ́run tẹ́ ń wọlé bọ̀ lóru ẹ kú ìjọ́ mẹ́ta. God bless you, sir. God bless you, ma. Mo kí gbogbo yín lórúkọ Olúwa ẹ kú ìjọ́ mẹ́ta o. Ṣàlàáfíà ni mo bá gbogbo yín. Nǹkan tí mo mọ̀ rèé àtèmi àti ẹ̀yin nínú ìpàdé 31 days yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì a máa jọ ní ẹ̀rí. Bọ́tà fẹ́ bí ọ̀tá kọ̀ pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mọ́mì dáàdì a máa ní ẹ̀rí. God bless you. I appreciate you, ma. I appreciate you, sir. God bless you. Bẹ́ẹ̀ni olórí nobody. God bless you. You are welcome. Motunrayo, God bless you. Mercy, God bless you. Ẹ kú ọjọ́ mẹ́ta. Mo kí gbogbo èèyàn ọmọ Ọlọ́run. God bless you. Happy New Month. Mo fẹ́ kó bá mi kí èèyàn kan náà Happy New Month. Bẹ́ẹ̀ni kó bá mi kí Happy New Month. Sọ wípé gbogbo wa máa ṣọ̀pọ̀ rẹ̀ láyé. Bẹ́ẹ̀ni lórúkọ Jésù Kristi ni o. A ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé lórúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ni mo fẹ́ kó bá mi pè àwọn èèyàn wọlé lórí yìí. Ẹ kú ọjọ́ mẹ́ta ma, ẹ kú ọjọ́ mẹ́ta sir. God bless you. God bless you all. I appreciate every one of you. Happy New Month and happy independence. Lórúkọ Jésù Kristi lórílẹ̀-èdè tó wà yìí, lórílẹ̀-èdè Nàìjíríà àtẹ̀yìntẹ̀ wà lóyìnbó káàkiri àgbáyé ẹ ó ra àánú gbà. God bless you sir, my lovely brother, Mr. Ogbebo Anthony. Ẹ ti fi kéèkì birthday mọ́mì ránṣẹ́ sí mi o. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ṣe birthday lénìí, mo kí gbogbo yín happy birthday. Lórúkọ Jésù ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Èyí tó jẹ́ pé mọ́mì yín ni mọ́mì sí yín lọ ní. Bẹ́ẹ̀ ni mo róríṣiríṣi lórí status mi. Lórúkọ Jésù Kristi 2021 you will be 1,000 better than this in the mighty name of Jesus Christ. Amen. Ẹ kàn fi kéèkì prophet yín ránṣẹ́ ni. Kó má jẹ́ pé kéèkì tẹ́ ṣe máa ń pa kéèkì ni. Kéèkì tẹ́ gélé ni. Kó má jẹ́ pé ìtókù ẹnu kẹ́rì pé mo wá gbé gbogbo ẹ̀ ni. God bless you. My lovely sister, Mommy Amenewo, God bless you. Happy Independence and Happy New Month. Mommy Vicky Ayelomi, God bless you, ma. Happy New Month, ma. Ẹ̀yin ará kò sí kan tó kẹ́yìn pẹ̀lú Independence òkè lẹ́yìn wà. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹja tún kí yín torí ọmọ Nàìjíríà náà ni. God bless you, Mommy Adédèké Grace. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ìpàdé oṣù yìí ká torí ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá ẹ ṣàmì ó máa bí ìyanu láyé yín. Pẹ̀lú agbára ìjẹ Jésù ni mo pè. Ọlọ́run àwọn bàbá mi ni mo pè. Lórúkọ Jésù kó tó di 10/10/2020 by the power in the name of Jesus Christ you will become a celebrity in the mighty name of Jesus Christ. Mo gbàdúrà kan fáwọn èèyàn mi lẹ́nìí. God bless you Sister Yetunde Aya Amuda. God bless you. Happy New Month. Mo gbàdúrà kan mo ní the divine favour that will single you out for divine mercy, divine favour that will make you a celebrity suddenly. Àwọn èèyàn ṣe àmì tó le mi ò mọ̀ bóyá ẹ̀yin náà ní ìdí ẹ̀. Ẹ jẹ́ n gbàdúrà yẹn fún yín. Divine favour that will single you out for that will make you a celebrity. Àyànsánmi Olúwabùnmi Joy, God bless you. Ayé rẹ̀ rà àánú gbà. Ògúnlẹ̀yẹ Dáre iṣẹ́ rẹ̀ yẹn máa dìde. Babalọ́lá Olúṣẹ̀yẹ Ọlákúnlé gbọ́ àṣẹ ni ó máa dìde togotogo. Ẹ jẹ́ tún àṣẹ yẹn rán jáde mà sá. Pẹ̀lú àṣẹ Olódùmarè. Ẹ gbóhùn adániwáyé. Divine favour that will single you out, that will make you a celebrity. Àánú ni sà. Á jẹ́ kí ayé máa wọ́n wá sọ ẹ́ di àpè wá wò. Olófo àná tó wá dológo èní. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olódùmarè. Àṣẹ yẹn ni mo rán sí yín. Ẹ ṣí ẹ̀rẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà.
divine favour that will make you a celebrity suddenly. Tí gbogbo èèyàn wá máa wò pé báwo ló ṣe ṣe, bó o bá ṣàmì lórúkọ Jésù ìyanu yẹn máa locate yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run mo ní ìyanu yẹn máa locate ẹgbóhùn àdániwáyé bí mo ti gbọ́ rèé. Olúwa ní pé ọmọ kọ́kọ́ fi náà àṣẹ sáyé àwọn èèyàn yìí, jẹ́ kí wọ́n máa share rẹ̀ kó o dẹ̀ máa fi àṣẹ tì í dé fún wọn. Ẹgbóhùn Olódùmarè, àánú tó máa ju pé ó ṣe yahoo lọ, àánú tó máa ju pé ó ṣẹ́ṣó lọ, bẹ́ẹ̀ ni àwọn àánú yẹn ṣì wà. Bẹ́ẹ̀ ni God bless you, má jẹ́ kó dùn mí, ọlá kò ní pẹ̀kún, ọlá rẹ ò dẹ̀ ní pẹ̀kún. Ọlá àwọn èèyàn yìí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé lórí lórúkọ Jésù, ọlá yóò ní pẹ̀kún. Mo ní ìyanu tó máa ju pé ó ṣe yahoo lọ, ìyanu tó máa ju pé ó ṣẹ́ṣó lọ. Bẹ́ẹ̀ ni nígbà tó Ọlọ́run ohun tí Ọlọ́run dá lọ́jọ́ kìíní sí ọjọ́ kẹfà náà ń lò tí wọ́n fi ń ṣe oríṣiríṣi yẹn, mélòó Ọlọ́run tó wá dá wọn tó bá fẹ́ dá sí ọ̀rọ̀ ayé ènìyàn. God bless you mọ́mi Rónkẹ́ Adébáyọ̀, mọ́mi Oyèwùsì, you are welcome. Mo gbàdúrà ìyanu tó máa ju pé ó ṣe yahoo lọ, the miracle tó máa wò pé báwo ló ṣe ṣe, bó o bá gbàgbọ́ tó o dẹ̀ ṣàmì lórúkọ Jésù ó yá lọ rí ìyanu yẹn gbà. Abèrè mo tún ráyọ̀ fún mi Ìdòwú, lórúkọ Jésù ẹkún rẹ máa dópin. Ẹ bá mi ṣe rẹ̀ káwájọ yan Ọlọ́run sà, ohun Olódùmarè rè. Ẹ gbọ́ mi sà, látòní lọ níbi tí wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n rò pé ò lè jẹ́ èèyàn mọ́, oṣù yìí ni lórúkọ Jésù ó máa pàṣẹ lé wọn lórí. Níbi tó ti kọ̀ ẹ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni mo mọ arákùnrin gan tẹ́lẹ̀, mi ò tiẹ̀ nítorí mi ò kí wò ẹni ṣe wòlíì ráyè tẹlifíṣàn. Ibi tí n bá ti ní mo fẹ́ wò ọjọ́ kan tí bá ní mo fẹ́ ráyè pé mo tiẹ̀ fẹ́ wo tẹlifíṣàn, bí bá ti lè wo 10-15 minutes tẹlifíṣàn ló máa padà máa wò mí. Tẹlifíṣàn ló máa ṣe kí ni, nítorí mo ti sùn sídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni tẹlifíṣàn làwa máa padà wo ẹni tó fẹ́ wo tẹlifíṣàn. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mo gbọ́n pa ibi tí mo ti mọ arákùnrin yìí rè, nígbà tí wòlíì àgbà ṣe fídíò fún, mo wá gbọ́ wọn ní ọlẹ́ kan àbí kí náà pé ṣé ọlẹ́lẹ́lẹ́lẹ́ ni. Mo rẹ́ni kejì aláṣẹ ẹgbẹ́ ọ̀rọ̀ Olódùmarè mà, àṣẹ ni mo rántí ayé yín látòní lọ. Gbogbo ẹni tó kórìíra rẹ, gbogbo ẹni tó kẹ́gàn rẹ, láti òní lọ àtẹ̀yìn àti gbogbo àwọn tó wọlé tó ń ṣàmì lórúkọ Jésù ẹ máa padà bọ́ ìrọ̀rùn. Ọlẹ́lẹ́lẹ́ kílẹ̀ pé yìí. Bẹ́ẹ̀ ni mo wá ń gbọ́ pé wọ́n tún náà ń pọ̀ lẹ́lẹ́lẹ́lẹ́, mo ní bolówó àwọn ní big brother. Mo ń pọ́ tún jẹ́ big brother. Wọ́n ní pé kí ni television program kan tó máa ń ṣò ní. Mo ní ìgbà wọn náà bẹ̀rẹ̀ ẹ̀yìn, àwọn náà ti pẹ́ díẹ̀. Mo ní ẹjọ́ ẹ máa gbé wa, ẹ máa jẹ́ ká mọ nǹkan tó ń lọ lórí ilẹ̀ èdè, ẹ má kọjá máa ka Bible nìkan. Wọ́n ní pé àwé yẹn kò nígbà tó wá sọ ìtọ́ ẹ̀, wọ́n ní pé kò jẹ́ èèyàn, àwọn kan ti kẹ́gbìn ẹ̀, àwọn kan ti ṣe gbá wọ́n ní lójijì ló wá dìde. Mo ní ìyẹn lágbára. Ìyàlẹ́nu láti mo rí rè, mo wá rí àwọn àti politician àtẹ̀yí tí ò politician àtàwọn eléré gbogbo wọn wá ń ṣe kí ni wọ́n ní pé lẹ́kan. Mo wá ní pé irú ọṣẹ àwúre wo leléyìí lò yìí. Ẹ gbọ́ Olúwa wá sọ pé kì í ṣọṣẹ àwúre, àánú lórí gbà. Ẹ gbọ́ mi sà, bí èèyàn bá lo ọṣẹ àwúre gan sà, ọṣẹ àwúre ò lè mú gbogbo Nàìjíríà, àtẹlẹ tó wà lá Nàìjíríà àtẹlẹ tó wà lásà, ọṣẹ àwúre ò lè mú wọn, ṣùgbọ́n Olúwa ó rí àánú gbà. Bẹ́ẹ̀ni ẹ gbọ́ mi mọ́mí àti dáàdì, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, àánú tó máa fà ọ́ yọ láàrin èrò tí wọ́n ní pé ìwọ la fẹ́ sẹ́. Bẹ́ẹ̀ni wọ́n ní pé ṣé kí ni, it is you that we want. We don't want to know what others are saying. Others may be castigating you, but as for us, we want you to be there. Others may say there is no way. Others may say you get angry easily. But as for us, that is none of our business. All we want is for you to get to the top. Ẹnìkan ṣoṣo tí ò ní ru ẹ̀gàn táyé sọ nípa rẹ̀, ẹnìkan ṣoṣo tí ò ní tí á pa ọ̀rọ̀ àwọn èèyàn tì, ta ní ìwọ làwọn fẹ́, ta ní ìwọ ló fẹ́, ìwọ ló gbọ́dọ̀ débi ògo yìí, ìwọ ló gbọ́dọ̀ lọ pàṣẹ yìí. Bó o bá gbàgbọ́ tó ṣàmì, ó yá lọ rí irú àánú yẹn gbà. Mo ní lórúkọ Jésù ó máa rí àánú yẹn gbà. Ká tó lọ bí pẹrẹwu lórí ṣẹ́rí oṣù yìí máa lágbára sà. Ṣẹ́rí ní gbogbo oṣù tí mo kì í fi sábà ṣeré, oṣù October jẹ́ kan náà ẹ̀, nítorí Ọlọ́run máa ń yà mí lẹ́nu, ó máa ń láwọn nǹkan tí bá ti béèrè lọ́jọ́ pípẹ́, ṣùgbọ́n nínú oṣù kẹwàá yẹn
Ọlọ́run máa ń fi àánú gbélé mi lọ́wọ́. Mo dẹ̀ tí mo ti tún bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni mo ti tún kọ prayer point. Ọlọ́run, this is what I want, especially nínú 31 days prayer and fasting. Olúwa, nǹkan tí mo fẹ́ rè, mo fẹ́ kó fi àánú ṣe kíni, kó fanú ṣe àwọn nǹkan kan fún mi. Ẹ gbọ́ mi mọ́mí àti dádì, lóru yìí náà àní ká tó parí ìpàdé 31 days yìí, ìròyìn ayọ̀ tó máa shock àwọn generation yẹn. Bẹ́ẹ̀ni the good news that will shock your generation. Ẹ gbọ́ sà, ìyanu tó máa shock ìwọ gan fúnra rẹ. Bẹ́ẹ̀ni wọ́n ní pé nígbà tó pe orúkọ bọ̀bọ̀ yẹn, ó kọ́kọ́ wò pé ṣé wọ́n mọ nǹkan tó sọ sáà, kò kọ́kọ́ ṣe kí ni, wọ́n ní kò kọ́kọ́ dáhùn nítorí pé ó kọ́kọ́ wò pé èmi, wọ́n ní pé bí mo ṣe gbọ́tàn yẹn, wọ́n ní pé ó lọ síbẹ̀ pọ̀ lọ́yìn ṣèkì gbé jáde lọ́kọ́ tiẹ̀ mọ̀ pé èèyàn kan wà ń bè kan. Bẹ́ẹ̀ni àánú kan dẹ̀ gbé jáde. Wọ́n nígbà tó ń dárúkọ ẹ̀, ó tún wọra rẹ̀ pé ẹjọ́ ṣe kì í ṣe ẹlòmíì náà fẹ́ pè àbí kì í ṣe ẹlòmíì. Ẹjọ́ ó jẹ́ pé ìyanu tó ṣọ́ọ̀kì oníyanu, the miracle that shock the person who is the owner of the miracle. Ìyanu tó máa ṣọ́ọ̀kì wọ́n gan sà, the miracle that will catch you by surprise. Ẹni tí ò ní mọ́tò kọ́dédé sìn kọ́ ni pé Prophet Joshua ẹ má bínú, ìrìn àjò orí òkè yín yẹn ti lágbára jù, ẹ má bínú, ẹ gba Venza àbí mo ti ní mo fẹ́ ṣe ní mọ́tò, mo fẹ́ gba ES 350 àbí kọ́ wá wò pé ẹ máa sábà kérò lọ sórí òkè, ẹ gba Sienna tó tóbi yẹn kẹ́ ẹ lè ráàyè àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ máa kó lọ yẹn kẹ́ ẹ lè ráàyè kó wọn lọ. Mo gbàdúrà dandan ni kí irú ìyanu yẹn ó ṣọ́ọ̀kì mi nítorí ìlówó pamọ́. Bí èèyàn bá máa ra irú mọ́tò yẹn kì í ṣọ̀rọ̀ kó o má ní bí èlò tó bá máa mo gbọ́ ES 350 yẹn wọ́n ní wà ní ìdí 3 million, Venza wáyé máa ní fún 4 million naira, mélòó lára tèmi. Bẹ́ẹ̀ni ṣùgbọ́n tí àánú bá dé sà, á sọ ẹ̀gàndògo, á jẹ́ káwọn ibi tó ò retí ìyanu sí, ìyanu máa ti bẹ̀ jáde. Ẹ gbọ́ mi pẹ̀lú àṣẹ Olódùmarè lórí látòní lọ, ibi tó ò rọkàn ìyanu sí lóṣù yìí ni ó yá ìyanu jáde sí ọ. Where you least expected, by the powers in the name of Jesus, by the power in the name of Jesus Christ, miracle will surface for you in the mighty name of Jesus Christ. Ẹ jẹ́ àyàn Ọlọ́run tó lè ṣe, Ọlọ́run tó tẹ̀tú dá wa sí wọnú oṣù tuntun yìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share rẹ̀, kó o bá mi share rẹ̀ ní 30 times. Bẹ́ẹ̀ bá ti share rẹ̀ mọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ti share rẹ̀. Dandan ni lóṣù yìí ni wọ́n máa kí ẹ kú oríire. Ìdí dájọ́ jáde orin tá a fẹ́ jọ kọ yìí, o ò gbọ́dọ̀ dání kankan, wàá máa kọ́ wàá dẹ̀ tí wàá máa share program yẹn. Kí nìdí? Mo gbọ́ nǹkan kan kò tí ì pé 20 minutes nísìnyí, wọ́n ní èní on the 1st. Woman yẹn sọ fún mi pé òun ń bọ̀ láti ibi iṣẹ́. Ó ní àwọn èèyàn ní mọ́tò wọn kọjá ń gbọ́ pé ẹ máa wẹ̀gbẹ́ ẹ máa wẹ̀, ewu náà tún wò lẹ́gbẹ̀ẹ́. Nígbà tó máa wẹ̀gbẹ́, lo and behold, wọ́n ní wọ́n dẹ̀ rí òkú arákùnrin kan. Ẹ gbọ́ o, wọ́n sọ ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n ní pé ó ń lo Lexus 350. Kò sí kankan tó ṣe nígbà tó jáde nílé láàárọ̀ yìí. Ẹ gbọ́ dáadáa, ó fẹ́ celebrate independent gan ni torí wọ́n ní green, aṣọ green tó tún ní white stripes lára ló wọ̀. Wọ́n ní pé ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n gbé òkú ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì láìsí kankan tó ṣe. Wọ́n ní wọ́n wá daṣọ bò, wọ́n wá fi orí ẹ̀ sílẹ̀ bóyá ẹni tó lè mọ̀ lè máa kọjá. Hello, orí October wọn láyọ̀ ṣùgbọ́n ọ̀tá òjò parí ẹ̀. Ẹnìkan máa ṣe àmísà ọ̀rọ̀ Olúwa ni mo rán jáde sí ayé rẹ̀. Alágbára tó ní kó o bá ẹkún jáde lóṣù yìí, ẹni tó ní kó o bá ẹkún jáde lọ́dún yìí, bó o bá ṣàmì ariwo ẹkún kó ta nílé wọn. Oh my God, ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa. Alágbára tó ní òun máa jẹ́ kó o sunkún lọ́dún yìí, alágbára tó ní ẹ fílẹ̀ ẹ jẹ́ kó máa ṣe ẹkún ló máa bá jáde lóṣù yìí. Ẹni tó fẹ́ jẹ́ kó o sunkún lórí ọmọ, ẹni fẹ́ jẹ́ o sunkún lórí ọkọ, ẹni fẹ́ jẹ́ o sunkún lórí ìyàwó, ẹni fẹ́ jẹ́ kó o sunkún lórí ohun tó ń dùn ẹ́ nínú, bó o bá ṣàmì lórúkọ Jésù lórí, ó yá kó forí ara wọn gbé. Mo ní wọ́n máa forí ara wọn gbé. Wọ́n jẹ́ kọ́mọkùnrin yẹn wọ October, ó kí àwọn èèyàn happy new month, ṣùgbọ́n kò di aago mẹ́rin. Kò ṣe kí ni? Hello, kò dẹ̀ sí kankan tó ṣe o. He was hale and healthy. Òun ló wa mọ́tò jáde nílé. Àbẹ́ni tí ó sì kì í máa wa mọ́tò ni. Òun ló wa mọ́tò jáde nílé ṣùgbọ́n àwọn alágbára ilé wọn sọ pé ẹjọ́ òwà jáde òun kọ́ ló máa padà gbé wọlé. Kò dẹ̀ padà gbé wọlé lóòótọ́. Ibi tí ọ̀tá rẹ dúró sí láti jà ẹ́ lógun, ibi tí ọ̀tá rẹ dúró sí láti pa ẹ́ lẹ́kún, ẹnìkan ṣàmì ó yá àrá iná labẹ̀ kọjá. Níbi tí ọ̀tá rẹ dúró sí
ìgbà tí mo gbọ́ gan wọ́n ní event náà wá ṣe kíní independent bóyá mo ò mọ nǹkan tó fix sẹ́ni wọ́n náà wá ṣàṣe kankan ni torí mọ́tò ẹ̀ wà níbi event center wọ́n wá gbókùn tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ títì ibi tí ọ̀tá lọ dúró dé sí nìyẹn pẹ̀fílẹ̀ ibi tá a máa dúró dé sí rèé láti jà lógun. mo gbàdúrà fún yín mọ́mí àti dáàdì tó ń wò mí lóru yìí àtẹ̀yìn gbogbo èèyàn tẹ́ ń bá mi share rẹ̀ ní 30 time ibi tí ọ̀tá dúró dé sí pé òun máa jà yín lógun níbẹ̀ pé dandan ni kẹ́ ẹ sunkún bẹ́ẹ̀ bá ṣe àmẹ́ àrá iná kó labẹ̀ kọjá. sọ pé lóṣù yìí ẹ ò mo ò ní múrò yín bí jáde mẹ́. lóṣù yìí ìròyìn bí ò ní tẹnu mi jáde. lọ́dún 2020 yìí. don't let us ẹ jẹ́ calculate mathematically. This month is 31. Next month is 30. December is 31. Calculate it together. That means we have 92 days. Minus 1. That's 91. Láàárín 91 days ó kù nínú ọdún yìí. Ẹ jọ̀ọ́ ẹ pè àwọn èèyàn wọlé lórúkọ Jésù ò ní lójú ẹkún. Àtẹ̀mí àti ẹ̀yin èèyàn yìí tí ẹ bá mi share program yìí mo gbàdúrà láàárín 91 days. 91 days tó kù kí 2020 ó parí àtẹ̀yìntẹ́ wà Nàìjíríà àtẹ̀yìntẹ́ wà lókè òkun lórúkọ Jésù ti Násárẹ́tì a ò ní lójú ẹkún. mo ní a ò ní lójú ẹkún. mo ní a ò ní lójú ẹkún. ẹ jẹ́ àyìn Ọlọ́run nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn lálẹ́ yìí mo wá dúró mo wá wò pé Ọlọ́run kí wá lè mi ṣe kí mo ṣe fún ọ bí ò ṣe kí ni àánú. ẹ jẹ́ agbọ́rin yẹn ká yin Ọlọ́run ká tó lọ gbàdúrà yóò ṣe kí ni yóò padà di ẹ̀rí. That is the topic of this 31 days program. lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ máa padà já sáyọ̀. Oore rere mu, oore ìdásíni, oore àlàáfíà. mo fẹ́ kó máa bá mi pe àwọn èèyàn wọlé o. Fún yín olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi. Oore rẹ̀ ìṣẹ́gun ohun oore. Mélòó ni wọ́n kà ó ará mi, mélòó ni wọ́n kà ó bàbá. Mélòó la fẹ́ jọ kà? Nínú oore rẹ̀ bàbá, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásíni, oore àlàáfíà o, Ọlọ́run mi o. Ẹgbẹ́ oyin àti omi yín sí tòsí. Tó nígbà mo mọ̀ gbé ọ̀gá o. Ìwọ lè mímọ́ o. Àánú la jọ rí gbà. October 1. Dákun mọ̀mọ́ padà lẹ́yìn mi o. Ikú ń pa lọ́sàn-án. Ẹ pé àwọn èèyàn wọlé bá mi share rẹ̀ jẹ́ káwọn èèyàn yin Ọlọ́run. Ikú pa lóru. Ọ̀sán lárákùnrin yẹn pàdé ikú tiẹ̀. Mẹ̀kúnnù pariwo. Kì wọ́n ṣe mẹ̀kúnnù nìkan báyìí sà. Wọ́n pariwo ìlú máa lé púpọ̀ ìlú máa. Nítawọ̀ ọmọ Ọlọ́run aṣọ pẹ́ ta wá o ẹni tó dá sí ló yege ẹni tó wà láyé ènìyàn o Olúwa ò ṣe fún wa o bàbá. Joshua ẹni tó dá sí ló yege ẹni tó wà láyé ènìyàn o Olúwa ò ṣe fún mi o bàbá. Ẹ̀yin Jésù yóò. Ẹ̀yin Jésù yóò. Ẹ jẹ́ ká jọ yìn ẹ fi ṣẹ́ẹ̀rì yín yìn sà.
lẹ́yìn Jésù yóò. Ẹ̀yin bàbá mi, ẹ bá mi bẹ̀ bàbá ga. Oore rẹ̀ máa pọ̀ lórí mi o. Ó pọ̀ lórí mi. Ó pọ̀ lórí aya lórí ọmọ. Mo yìnyín o. Àgbàlagbà o, adúró tì ní o, mo yìnyín lógo. Wọ́n lé mi ó máa yìn. Lọ́mọ la mi mọ́ lẹ́yìn. Èèmọ̀ sẹ́ni mo lẹ́yìn rẹ o, mo yìnyín o bàbá. Bàbá àgbàlagbà o, adúró tì ní o, mo yìnyín lógo. Ìwọ lèmi ó máa yìn. Èèmọ̀ lẹ́ni mo lẹ́yìn o, èèmọ̀ sẹ́ni mo lẹ́yìn o. Ẹ̀gbọ́n bàbá àgbàlagbà o, adúró tì ní o, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ o, mo yìn ọ́ lógo. Ìwọ lèmi ó máa sìn bàbá. Èèmọ̀ lẹ́ni mo lẹ́yìn, èèmọ̀ sẹ́ni tí mo lẹ́yìn o. Kábíyèsí sà, bàbá àgbàlagbà o, adúró tì ní o, mo yìn ọ́ lógo. Ẹ parí, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ o, mo yìn ọ́ lógo. Mo yìn ọ́ lógo. O ṣé o bàbá, o ṣé o bàbá lágbára. Bàbá àgbàlagbà o, adúró tì ní o, mo yìn ọ́ lógo. Ẹ pariwo mo yìn ọ́ lógo. Joshua yìn ọ́ lógo, àwa yìn ọ́ lógo. Ẹ pariwo o ṣé mo rí àánú gbà láti January wá o. Wòlíì Olúṣẹ́gun yà welcome sir. Torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ yẹn nígbà kan. Ẹ gbọ́ mi sà. Ọlọ́run tó ga o, ẹ ṣé. Torí pé torí kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹ gbọ́ mi sà, kìí ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹ gbọ́, oh my God, ẹ jọ, oh my God, mo wà láyé. Mo wà láyé. Kí ló yẹ o? Ọpẹ́. Ẹ pariwo kí ló yẹ bàbá wa? Ọlọ́run tó ga o. Ọpẹ́ ló yẹ. Mo wà láyé o. Mo wà láyé. Mo wà láyé. Bàbá o. Torí pé òkú mi kò lè rìn. Òkú mi, òkú mi, eléyìí, bàbá. Ọlọ́run ló ṣe sà. Ben, we are not better off than those that are dead. Gbọ́ nǹkan tí bàbá mi Òjó Adé kọ, ó ní pé àánú mo rí gbà o, mi ò lóhùn ìṣògo, mi ò máa dúrà gbígbà nípa tàwẹ̀ mo ya ọ̀lẹ. Ìwà mímọ́ mi kò gbé ìwọ̀n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ ẹ kọjú sí mi ṣe lóore. Bàbá aláàánú mi ẹ máa ṣe o. Bàbá ta ló ní ìwà mímọ́? Ta ni kì í parọ́ sà? Ṣùgbọ́n Ọlọ́run wò pẹ̀lú ọmọ mi lélẹ́yìí kọ́kọ́ ò gbọ́dọ̀ ṣe. Ikú adẹ̀rí ọ kété. Aláìbànújẹ́ tó lálọ́dún yẹn Ọlọ́run tí ò jẹ́ kí kọ́kọ́ ṣe mọ́ ẹ lára mẹ́. Ṣẹ́rí bàbá tiẹ̀ gbàdúrà púpọ̀ lórí bàbá yin Ọlọ́run tá a fi yìn bẹ̀rẹ̀ 31 days program yìí ó mà dáa ká wá lọ fi yìn parí ẹ̀ lọ́ọ̀dẹ̀ 31. Ìkọ́kọ́ tí mo mọ̀ rèé àmì ló máa ṣe ò ní bẹ́kún jáde lọ́dún yìí. Ẹgbẹ́
ẹni tó ṣe àmì yìí sà mà lóṣù yìí lọ́dún yìí lórúkọ Jésù ò ní bá ẹkún jáde, màmá yìí ò ní bá ẹkún jáde, bàbá yìí ò ní bẹ́kún jáde, ò ní bẹ́kún jáde. Ẹni tó ní dandan lòun fẹ́ pa ẹ́ lẹ́kún, bó o bá ṣe àmì ó yá kó forí ara rẹ̀ gbé. Mo ní ó máa forí ara rẹ̀ gbé, mo ní ó máa forí ara rẹ̀ gbé, mo ní ó máa fi orí ara rẹ̀ gbé, mo ní ó máa forí ara rẹ̀ gbé, mo ní ó máa forí ara rẹ̀ gbé, ó dẹ̀ máa forí ara rẹ̀ gbé. Bàbá mi ẹ ṣe lórí ẹgbọ́n látòní lọ níbi tá ti ní kò sọ́nà fún ẹ lórúkọ Jésù, ọwọ́ tó lànà sétí òkùnkùn ó yá kó lànà fún wọn. Àní ọwọ́ tó lànà sétí òkun sà, ọwọ́ tó lànà sétí òkun mà lórúkọ Jésù ó máa lànà fún ọ. Ẹ jẹ́ àjọ dúpẹ́ kan lọ́wọ́ Ọlọ́run ká tó lọ sùn. Màá kàn bá yín sọ̀rọ̀ kékeré, inú ọ̀rọ̀ iná làdúrà wà, ṣùgbọ́n mo fẹ́ kó share rẹ̀ ní 30 times. Amen. Share rẹ̀ ní 30 times. Ẹ má gbàgbé àkọlé ìpàdé tóṣù yìí yóò ṣe kíni, yóò padà di ẹ̀rí. It shall turn to testimony. Èmi ò mọ̀ làkọjá rẹ̀ sà, ohun tó ń pa ẹlẹ́kùn sí mi ò mọ̀, ìyẹn ò fẹ́ kan èmi nítorí mi ò ṣe I am not solution provider. Èmi ò ṣe oníṣẹ́ ìyanu. Nǹkan tí mo lè ṣe nìyí ju pé kí n lé àdúrà fún ẹ, kí n ní báyìí Olúwa wí, Ọlọ́run ló máa wá ṣiṣẹ́ ìyanu. Èmi ò ṣe oníṣẹ́ ìyanu, Olódùmarè ló níṣẹ́ ìyanu. Ohun tí ò bá dẹ̀ ṣe wòlíì kan ò lè ṣe. Bẹ́ẹ̀ ni ohun tí Olódùmarè ò bá ṣe tí ò bá ti ṣe gbàgbé ẹ̀, kéèyàn lọ kéèyàn torí òkè dórí òkè, kéèyàn kúrò lọ́dọ̀ wòlíì kékeré kó lọ́dọ̀ wòlíì àgbàsà. Ohun tọ́lọ́run ò bá ṣe kò sẹ́dá tó lè ṣe. Nǹkan tí mo mà lórí rèé, lórí o máa rí àánú gbà. Ẹgbẹ́ bólúwa ṣe sọ létí mi, àánú ìdáhùn sí àdúrà, the mercy that will make your prayers to be answered suddenly. Bó o bá ti ṣàmì ó yá lọ rá àánú yẹn gbà. Mo ní kó rí àánú yẹn gbà, mo ní kó rí àánú yẹn gbà, mo ní kó rí àánú yẹn gbà. Ẹ jẹ́ àjọ gbé wọn pé yẹn sókè, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o kà mí yẹ láàlàyé ènìyàn. Ó ṣe kí ni? Gbọ́gbọ́ lónìí yẹn ṣe ni ó ní ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá ó kà mí yẹ lónìí o, Joshua dúpẹ́ ọmọ ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mi mímọ́ ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ẹ jẹ́ àjọ dúpẹ́ yẹn sà, wàá gbóhùn ọpẹ́ yẹn sókè. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o kà mí yẹ lálàyé ènìyàn. Ó ṣe kí ni? Mọ́mì, òwe ò tí ì rí dọ́kúmẹ́ǹtì gbà nílùú òyìnbó torí o jálàyé ló ṣe mọ̀ pé òun wá dọ́kúmẹ́ǹtì. Ẹ gbọ́ mi, mọ́mì olóòtí ìbímọ ẹ̀ ló má bínú wàá bímọ, ṣùgbọ́n ẹni tó ti kú ò lè bímọ náà tí ẹ dúpẹ́ kó wà láyé. And let me tell you, you are just passing through that problem. A time is coming, and it is not more. It's not long. I tell you, within this 31 days program, that problem that has been bringing tears in your life, God is going to terminate it and make you laugh over it in Jesus' name. Ṣùgbọ́n jẹ́ àjọ dúpẹ́ pé Olúwa bẹ́ẹ̀ ni. Hello, ẹ wo bí tó ẹgbọ́n nǹkan tó Olúwa sọ fún mi. Báyìí. Ẹ gbọ́ sà, àwọn ẹlòmíì wà tí Ọlọ́run ò bá gba ìṣòro láàyè nínú ayé rẹ̀ ò ní mọ Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn ò ní túmọ̀. Tí Ọlọ́run ò bá gba ìṣòro láàyè nínú ayé ẹlòmíì inú yín sà, ẹ ò ní mọ Ọlọ́run. Ọlọ́run mọ̀ jẹ́ kí ìṣòro yẹn wọlé kó o lè wá sọ́dọ̀ òun, kí ogun ayé, kí ogun ìdílé má bàa padà borí ẹni o. Ṣé o farabalẹ̀ pẹ̀lú Ọlọ́run? Ẹ gbọ́ nǹkan Ṣọlá Àlísì kan lọ́dún kan bẹ́ẹ̀ yẹn. Ó ní orí á fi ẹlòmíì pamọ́ kí ayé má bàa fi pamọ́. Bẹ́ẹ̀ni, orí á ṣe kí ni? Ọlọ́run á mọ̀ọ́mọ̀ tọ́jú ẹ̀ pamọ́ pé má tí ì lówó báyìí sìn. Àwọn àjẹ́ wèrè kan wà á ràn yín. Tó o bá lọ lówó báyìí sìn, àwọn àjẹ́ yìí ló máa padà pa ẹ̀ wọ́n ní jẹ́ kó jẹ wọ́n ní jẹ́ onáwó yẹn. Ọlọ́run á mọ̀ọ́mọ̀ tọ́jú ẹ̀ pamọ́ pé òkú mọ̀ nǹkan tí ìwọ ló bá máa sunkún Ọlọ́run. Tí ó ti da bẹ́ẹ̀ látọdún ó yẹ kí n ti máa lówó yìí, ó yẹ kí n ti máa ra mọ́tò. Ọlọ́run pé máa wọlé yìí kò dẹ̀ mọ̀ nǹkan tí mò ń ṣe fún wọn. Mò ń tọ́jú ẹ̀ pamọ́ nítorí àwọn tó yẹ kó ti kú nílé rẹ̀ ò tí ì kú ni. Tí wọn ò bá dẹ̀ kú sà, ẹni tó bá jáyàn fẹ́ lọ́lọ́run máa tọ́jú pamọ́.
ẹni tí ò bá táyàn fẹ́ tó bá ti bèrè Ọlọ́run kò fún tó bá ti wá pa ó ń pẹ́ nìyẹn á máa bọ̀ wá sọ́dọ̀ òun tí ò bá wá ṣiṣẹ́ ìjọba ọ̀run kò tún ní ìjọba ọ̀run o ìyẹn tó kọ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn ìṣòro tó wọnú ayé rẹ lónìí ló fi màdúà gbà bẹ́ẹ̀ ni tí ìṣòro ò bá sí ẹlòmíì ò ní lè gbàdúà irú ẹni tó jẹ́ dependent àti lọ mọ ògógóró mu àmọ ògógóró bẹ́ẹ̀ ni àwọn kan máa mọ ògógóró lẹ́nu ìyàlẹ́nu láre tó bá tẹ̀ àwọn ẹlòmíì ọjọ́ Easter on the day of Easter wọ́n náà wọ́n celebrate Jésù ìgbà yẹn náà máa kó bí àjọ wọ́n wá mu bíà títí Jésù tó celebrate tó wá mu bíà lé lórí tí ò recognize wọn. bẹ́ẹ̀ni God bless you olórí ó ní ipòkípò tó lè wà mo dúpẹ́ bàbá ipòkípò tó lè wà o agbára rẹ̀ ṣáà ní bẹ́ẹ̀ni ó ṣe dúpẹ́ lórí ipò tó wà ìṣòro tó ń là kọjá ló jẹ́ ọmọ Ọlọ́run sà Ọlọ́run adé wò pé jẹ́ ń gbàṣọ mọ̀ pé instrument ní àwọn àjẹ́ ìmèrè yẹn lọ́wọ́ Ọlọ́run ni wọ́n á mọ̀ pé Ọlọ́run á fún wọn láàyè lọ tọ́jú ọmọdé yìí so that á lè dá ládùúwà á lè dá lágbára nínú ẹ̀mí Ọlọ́run kí ogun ayé má bàa padà borí ẹ̀. Wàá wò pé no what am I talking about God I've been praying I'm tired of you I'm going Ọlọ́run wò ká àwọn ilé tọ́ ọba ilé lọ àwọn tó fẹ́ sọ ẹ̀jẹ̀ ń bẹ ń gbòòrò má gbàgbé ibi tó bá ti wá náà lọ yẹn òru mọ́júmọ́ ọjọ́ kejì báyìí wàá wá lálàá tó aláàbàmì yẹn ló máa Olúwa ṣàánú mi ẹni tó fẹ́ sádọ̀ tó fẹ́ sákò lọ́dọ̀ lọ tó bá máa jí báyìí Jésù ṣàánú mi Jésù ṣàánú àwọn àwọ̀ rẹ̀ pé máa wò mo fọ fàṣírí kékeré hàn ni o òun ló ti pé ipò tó ogun tó wà ní ayé rẹ ló jẹ́ kí o mọ Jésù sà kí ogun má bàa borí ẹ ni ó ṣe wájú àjọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olúwa mo dúpẹ́ lọ́wọ́ kí mo jẹ́ alààyè ènìyàn lónìí. bẹ́ẹ̀ni ẹgbẹ́ mi sà ohun tó ń là kọjá àwọn kan ti là kọjá ó dẹ̀ ti dòkú kí ló wá là kọjá tó le tó bẹ́ẹ̀ àwọn kan ti là the same battle you are passing through today some people went through it and they are dead wọ́n ti gbàgbé wọn ó ṣe jájọ dúpẹ́ tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run náà olówó lọ́wọ́ ẹ̀lò àwọn kan ti lówó wọ́n lówó wọn ò lálàáfíà wọ́n padà kú olóyè tí marry hello God is preparing a better husband for you tó o bá lọ fọkọ tó ọkọ bẹ́ẹ̀ ni gbọ́mùsà kí original tó wá counterfeit àkọ́kọ́ wá àìnísùúrù ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó máa jẹ́ kó lọ rò pé counterfeit ní original wọ́n á gbé counterfeit wọlé tó bá ti padà wọlé wọn báyìí ọkùnrin yà wá bẹ̀rẹ̀ sí lílù bí ìlú bàrà ni mọ́mì dádì counterfeit ní Sátánì àkọ́kọ́ gbé wọlé o kò tó wà wò kó nídìí ìyàwó Sátánì àkọ́kọ́ rán counterfeit wá tó o bá ti lọ dìrọ̀ mọ́ counterfeit tó o bá ṣọ́ra èèyàn yẹn ó lè má padà rógò yẹn lò mọ́ ṣé ẹ mọ̀ ní nígbà tí Jésù gbé àwẹ̀ tán sà Bíbélì sọ pé ta ló kọ́kọ́ pàdé Sátánì ó wá lọ gbàdúrà òun lálàkàlà kí ló rò kó máa ṣẹlẹ̀ ó fẹ́ lálàá yanu kí ló dé tẹ́ pé ìgbà tí mo wá gbàdúrà tán mo ṣe parí 3 days marathon prayer and fasting ìgbà yẹn ni aláburúkú ìwá wa Jésù tá à ń tẹ̀lé ńgbà tó parí 40 days 40 nights ẹni tó kọ́kọ́ bá pàdé ní Sátánì so má jẹ́ kí yẹn yà ẹ́ lẹ́nu má jẹ́ kọ́fì yẹn dẹ́rù bá ẹ́ má jẹ́ kí wòlíì kan túnṣe máa gbowó lọ́wọ́ ẹ̀ má jẹ́ kí wòlíì kan ṣe tún máa ní kókó tún máa fún ẹ́ sí elongated fast nìkan kò sí bó bá ṣe gbàdúrà tó lè sà kò sí bó bá ṣe gbàdúrà tó lágbára wọ́n á kọ́kọ́ gbé aláìbẹ̀rù wá tó o bá ti lọ bẹ̀rù gbàgbé ẹ̀ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ni nígbà tí Sátánì wọ́n ò dẹ̀ tẹríba kí ló ń ṣe tó fọkàn báyìí tẹríba Jésù níbẹ̀ kó òun wájú mi ènìyàn gbọ́dọ̀ wà nípa àkàrà nìkan ó kọ́kọ́ ṣẹ́gun ẹ̀ ó ní wo gbogbo ayé ẹ̀ ó ní pé èmi á tó bá ti lè tẹríba fún mi èmi á ṣe kí ni màá yọ̀dà fún inú ò gbọ́dọ̀ dó Olúwa Ọlọ́run rẹ wò ó ní fò sókè bàbá mi ní pé kó ń bẹ̀ eré ọmọdé ni àwa ti wà lẹ́nu ẹ̀ kó tó débẹ̀ kó òun wájú mi ìwọ Sátánì ó bá wí lórúkọ Olódùmarè ni so ṣe ìyanu lọ́kọ̀ nígbà tó borí ìdánwò Sátánì lògo tayọ má tọ́ra ẹ bí o bá ti gbàwẹ̀ tó gbàdúrà tó le ẹni tó máa àlá tó máa kọ́kọ́ lákò ní jàlá gidi sà ìwọ ló máa wá sọ́dọ̀ àtọ́fà ó tiẹ̀ mọ irú àwa yìí bá a bá ti gbà ó lè jẹ́ ta bá torí òkèdè aláyàndé máa kọ́ tí bá ti dí báyìí máa dẹ̀ rẹ́rìn máa ní ayé yín lànà ẹ mọ̀ mí ni ẹ̀yin ijó Olódùmarè lèmi ẹ̀yin ò gbúdọ̀ dó Olúwa Ọlọ́run yín wò máa kọ́ rẹ́rìn ẹsẹ̀kẹsẹ̀ tí n bá fẹ̀gbẹ́ tí n bá fún sọ́wọ́ ọ̀tún tẹ́lẹ̀ máa change position máa sùn ẹlòmíì á dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà lóru ní tiẹ̀ èmi máa sáré change position
máa kọjú sí left padà ó yá mo tún sùn mo ní ẹ̀yin lànà máa ń gẹ́lì tó ń ṣọ́ ìmì ni torí bàbá àtàwa Jésù Olódùmarè tí à ń tẹ̀lé Sátánì ló kọ́kọ́ bá lẹ́yìn tó borí Sátánì ògo tayọ. Mo gbàdúrà nínú ìlàkọjá rẹ̀ yìí ó máa rí ọwọ́ Ọlọ́run. Ẹjọ́ preamble ní gbogbo eléyìí tá a ṣe ń bẹ̀rẹ̀ lórí yìí bẹ́ẹ̀ ni láàrin ṣe amákọ̀gbà máa kọ̀ lé àdúrà bíi mẹ́ta fún yín bí a ṣe máa ṣeré Olúwa ní ká máa ka sáàmù méjì èmi á dẹ̀ máa kà fún yín bí báyìí bẹ́ẹ̀ ni tí wọn náà bá lè ṣí kó ṣí wàá kọ́ máa ṣí àmì bẹ́ẹ̀ ni ibi tó Olúwa ní kí n ti bẹ̀rẹ̀ mi gan inú mò ń wẹ̀ lọ́wọ́ bóyá ní ìjẹta lÓlúwa nípa ọmọ bó ṣe máa ṣeré tó bá ti ń wọlé lójoojúmọ́ máa ka sáàmù méjì fún wọn each day sáàmù méjì Olúwa ní kí n bẹ̀rẹ̀ láti ẹ̀yàn pátápátá láti Psalm 150 màá wá máa mú wá títí tó máa fi pé ọjọ́ 31 tá a lọ Olúwa ṣe ní iṣẹ́ nìyẹn. Nǹkan tí mo mọ̀ rèé látòní lọ ìtàn rẹ̀ dẹ̀ máa yẹ padà látijọ́ tí mo ti ń gbá ohun olówó tí mo ti ń gbàdúrà mi ò ṣe rú ẹ̀rí mo kàn gbọ́ lálẹ́ níbi ìjẹta yẹn ni ẹgbẹ́ mi sà ẹni tó ti rò ẹ́ pé tó lò lè dìde mọ́ Ọlọ́run àwọn bàbá mi ni mo pè tó o bá ti gbàgbọ́ tó o dẹ̀ ṣí àmì lórúkọ Jésù ẹni yẹn ń bọ̀ wá tẹríba níwájú ṣé o máa ẹjẹ́ àjọ gbàdúrà ọpẹ́ yẹn sà ọjọ́ tí ń lọ bẹ́ẹ̀ ni ẹjẹ́ àjọ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé èmi Joshua wà láyé lónìí bẹ́ẹ̀ni àánú lájọ rí gbà o bẹ́ẹ̀ni àṣẹ kíni a wà láyé màmá yẹn ni pé you are very correct bẹ́ẹ̀ni àánú lájọ rí gbà sà àánú la rí gbà àwa náà rè mo sọ fáwọn èèyàn mi láàárọ̀ nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ program láàárọ̀ mo ní pé gbọ́ dáadáa àwọn kan sọ ẹ káàárọ̀ wọn ò lè sọ ẹ káalẹ́ mọ́ àwọn kan sọ ẹ káalẹ́ wọn ò lè sọ ẹ káàárọ̀ oh my god àwọn kan sọ ó dàárọ̀ wọn ò lè sọ ẹ káàárọ̀ mọ́ àwọn kan sọ pé òní oh my god òní a máa pàdé lálẹ́ nígbà tó máa padà pé òní ẹ̀ ó ti wà ní mọ́ṣúárì. Mo gbàdúrà sẹ́ Ọlọ́run àwọn bàbá mi ni mo pè ẹ̀rín ló fi wọnú oṣù yìí obìnrin yìí ìwọ ni kò ṣàmì dádì yìí ẹ̀yin ni kẹ́ ṣàmì ẹ̀rín ló fi wọnú oṣù yìí. You entered into this month with laughter. I prophesy you will not end it in tears in the name of Jesus. I am prophesying the second time. If your amen can roar like thunder, you entered into the month of October with laughter and joy. By the end of October, you will not be found wanting in the mighty name of Jesus. Money on it, Denny and what? Whosoever that is planning your sudden death, Shami, lórúkọ Jésù, ó máa gba ikú rẹ̀ kú. Whosoever that is planning your sudden death, whosoever that is planning your downfall in this 2020, as you shout the loudest amen and you are helping me to share 30 times, I prophesy such a person will die a miserable death in the name of Jesus. Let us give thanks. Ọjọ́ tí ń lọ yóò padà di ẹ̀rí. It shall later turn to it. It will turn to our testimony. That is the word for tonight. That is the word for this 31 day. Olúwa kan bá mi sọ̀rọ̀ kan mọ́ sọ fún wọn pé ó dẹ̀ máa padà dẹ̀rí o. Ìbànújẹ́ mi ìgbà kan ẹ̀rí ló padà wá já sí. Sọ wípé ìbànújẹ́ mi máa dẹ̀rí. Ìbànújẹ́ mi máa dẹ̀rí. Ọjọ́ tí ń lọ a dẹ̀ sì máa ka Bíbélì méjì báyìí. Bẹ́ẹ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà. Ẹ jọ̀ọ́ mọ́mí àti dáàdì, I want you to get your honey and your bottled water. Get the two. Get it on ground tonight. But every day, the Lord said, I will be reading 2 passages of the Bible. I will be reading it inside every day. Get your honey and get your bottled water ready tonight. Ben. Ẹ pé jẹ́ Olúwa mo dúpẹ́ pé mo wà láàárín àwọn ènìyàn. Ẹ sà, someone might be alive and you are not in the midst of human. Ẹni tó ya wèrè mo fi yàn wọ́n sí láàrin èèyàn náà because wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ bóyá ń ṣe independent kò kàn wọ́n they are less concerned about it because they don't know where they are anymore. They don't know what is going on around them. Ọjọ́ ti lọ Olúwa mo dúpẹ́ pé mo wà láàrin àwọn ènìyàn. I give glory to you. Olúwa mo yàn ọ́ ó yẹ.
ṣàmì 2020 èyí tó kù á ní 91 days lórúkọ Jésù kò ní díẹ̀ mẹ́rù lọ. Ta ló ní ọ̀rọ̀ yìí? Ẹ ṣí àmì tó lé màmá yìí. Mo ní 2020 yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì mo pè kò ní díẹ̀ mẹ́rù lọ. Mọ́mì kò ní di ọkọ rẹ mọ́. Mo ní kò ní di aya rẹ mọ́. Àwọn ọmọ tó mú ẹ̀ ń tó múnú rẹ dùn lórúkọ Jésù kò ní kó wọn dání. Bàbá ìṣàmì lórúkọ Jésù kò ní di ẹrù rẹ mọ́. 2020 as you shout the loudest amen, I prophesy your obituary will never be pasted. The obituary of your children will not be pasted. The obituary of your husband will never be pasted. I said the obituary of your wife will never be pasted in Jesus' name. Oh my God. Ṣé o máa jẹ ẹjẹ́ àjọ gbàdúrà yìí? Yóò padà ṣe kí ni? Oh my God. Ẹ sin bíbá yóò ṣe kí ni? Ẹ̀yin tẹ́ wà ńlá ẹ̀jẹ̀ sọ̀rọ̀ jù yóò padà ṣe kí ni? Fún ta ni? Sọ wípé ó máa dẹ̀rí fẹ́mi Joshua. Sọ wípé it will become a testimony for me Joshua. What am I talking about tonight? Let me just share something with you. Ben, yóò padà di ẹ̀rí. Luke chapter 21. Mo ní kíkà rẹ̀ Olúwa ní pé ọmọ kà láti verse 7 to 13. Ó ní, and they asked him saying, Master, but when shall this thing be? And what sign will there be when the things shall come to pass? And he said, take heed that ye be not deceived. For many will come in my name, saying, I am Christ, and the time dureth near. Go yet therefore after them. Wọ́n wá lórúkọ mi pa àwa gan-an Jésù. Wọ́n á máa ṣiṣẹ́ ìyanu oríṣiríṣi. Èrò kò ní kérò má pọ̀ ṣọ́ọ̀ṣì wọn, kò ní kán má ṣe nǹkan kan. Wọ́n ní pé wọ́n lè tún máa gbé ara wọn ṣépè. Àwọn ló ti ẹ̀ pọ̀jù láyé báyìí sìn. Wọ́n lè ní àdàbí tí má fẹ́ wí àtẹ̀gbò kún iṣẹ́ Olúwa, àdàbí tí má ṣe kinní kan, ó lè ní kóhun kú kó òjijì láàrin 24 hours, kóhun ṣe gbá kan, ẹ ló má tọ́ra ẹ, ó níbi tó ti ń wẹ̀ dànù. Bẹ́ẹ̀ ni sà, ó níbi tó ti ṣe kinní. Bọ́bá ti sọ́tọ́ nínú ṣọ́ọ̀ṣì, bọ́bá ti débì kan, wọ́n á ti ẹ má bínú. Gbogbo ilé ìta sọ lónìí ẹ má jọ rí bẹ́ẹ̀, ẹ bá wa fọ́ dànù. Torí ẹni Jésù ti kọ́, ó ti sọ pé wọ́n á wá lórúkọ mi o, lórúkọ mi là ń ṣe gbá. Don't be deceived about them. Only I am the one. At times they will call themselves Jesus Christ. Verse 9. But when ye shall hear of wars and what? And commotion, be not terrified. Má jẹ́ kí ẹ̀rù ó bà ọ́. For these things must first come to pass, but the end is not near yet. Verse 11. And great earthquake shall be in the diverse places, and famine. Great earthquake. We are hearing of diverse things. Volcano, Igbako, only the what? Only and pass people. Okay, but before all this, they shall be okay. In verse 11 of it, and great earthquakes shall be in diverse places, and famine, and pestilence, and fearful sight, and great signs shall there be from heavens. But before all this, they shall lay their hands on you and persecute you, delivering you up to the synagogue and into the prison, being brought before kings and rulers for my name's sake. And it's verse 30 where I'm going. Only and what? It shall turn to a testimony for you. Yo shekini. Yo padà di ẹ̀rí. God bless you, my prophet. Baba mi no lu ọ̀gá mi nìyẹn. Prophet Emiola Arole, St. Moses. God bless you, sir. I respect your calling, sir. Only pé yo padà di ẹ̀rí. Ṣùgbọ́n kó tó di ẹ̀rí, sir, àwọn kankan máa ṣẹlẹ̀. Hello, let me tell you this. God has never promised us a battle-free world. Ọlọ́run ò sọ pé inú ayé tó ń lọ ìfàájì ló fẹ́ lọ ṣe. Bíbélì pé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú according to John 16:33. You will ṣe kí ni ẹ ó rí ìpọ́njú, ẹ ó rí ìgbà, ẹ ó ra àwọn John 16:33. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ́ ó ní nǹkan wọ̀nyí ni mo sọ fún yín tẹ́lẹ̀ kí ẹ̀yin kí ó lè mọ̀ ní
kí ẹ̀yin ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ó ní ìpọ́njú ṣùgbọ́n ẹ tújú ká, èmi ti ṣẹ́gun ayé. Let me read it in English. Only these things have I spoken unto you, that in me ye might have peace. In me what? Ye might have it, but be of good cheer. I have overcome the world. Kí ló tún wá wá kiri? Ó ní pé be of good cheer. I have what? Overcome. So that means, hello, nínú ayé yìí wàá rí ìpọ́njú, wàá rí ogun, ṣùgbọ́n tó o bá ti tí ọkàn rẹ bá ti balẹ̀, Olúwa ní pé hello, tújúká, òun Ọlọ́run ti ṣẹ́gun ayé. Nígbà tó Ọlọ́run ti ṣẹ́gun ayé kò sí nǹkan tó tún kù mọ́. Ìṣòro tó ń là kọjá yẹn fún ọ̀gbà díẹ̀ ni, àfi tó o bá sálẹ̀ yẹn ló lẹ̀kùn. Gbọ́, mo máa sọ kankan, ẹni gba kámú fógun lógun borí, ẹni tó bá sá fún ogun ló bẹ́ẹ̀ ni, ẹni bá sá fún ogun ló máa ń padà kú sógun. Ṣùgbọ́n tó bá wò pé no, ogun yóò lè borí mi, mo gbàgbọ́ nínú olùgbàdà, gbàgbé ẹ̀, ogun yẹn ò lè borí ẹ̀, it is just a matter of time. Èmi ò mọ nǹkan tó ń là kọjá, Ọlọ́run kan sọ pé ẹ̀yin ọmọ yìí má rò pé inú ayé tó ń lọ, ẹlòmíà wá ní pé no, kí ló dé, ìgbà tí mo wá gba Jésù lógún pọ̀, ìgbà yẹn gangan lógún máa le. Ìgbà tó gba Jésù yẹn gangan ní kí ni máa ṣẹlẹ̀, lógún máa le, nítorí pé kí ni Sátánì wò pé òun ti kọ́kọ́ gẹ̀ẹ́tì ẹ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti padà mọ Olódùmarè. That means ó ti kúrò nínú coven darkness. You have left the coven of darkness, you have left the coven of Satan. Definitely is going to wage a war so that maybe you are going to backslide. But in as much you don't backslide, forget it, that battle will be terminated one day. Èmi ò mọ ìlàkọjá rẹ, but because you are hearing me tonight, every kind of battle you might have been experiencing for a long time, by the power in the name of Jesus Christ, tonight that battle is terminated in Jesus' name. Olúwa wá sọ fún mi pé sọ fún wọn ohun tí ọ̀tá lè ṣe sí ẹ̀rí ènìyàn. What the enemy can do to someone's what? Testimony. Number one, màá kàn sọ méjì nítorí ọjọ́ ti lọ, àádẹ́ gbàdúrà bí méjì péré, oh my God. Àgbàdúrà ẹjẹ́ sọ méjì fún yín, màá gbàdúrà méjì, àádẹ́ ka Bíbélì yẹn, eré gbogbo máa di alẹ́ ọ̀la. I want you to be prepared tomorrow. Ẹjẹ́ máa tètè wọlé, bẹ́ẹ̀ ẹjẹ́ sọ fáwọn èèyàn WhatsApp, ẹjẹ́ share program yìí, so ká tètè máa wọlé, alẹ́ tètè máa gbàdúrà láti lè máa fi Bible yẹn parí ẹ̀. Bẹ́ẹ̀ ó ní number one tí Olúwa sọ pé wọ́n lè ṣe sí ẹ̀rí ènìyàn, gbọ́ ọ̀tá lè dá ẹ̀rí dúró. In the book of Daniel, ọ̀tá lè ṣe kí ni sà? Bíbélì ní pé Daniel, from the very first day that you prayed, I have had you and have sent your angel that is going to deliver your blessing to you. I have sent him to you. But guess what? The prince of Persia did what? Oh, that hello, oh God, you are not going anywhere. So, what am I talking about? Ọ̀tá lè dá ẹ̀rí èèyàn dúró. Ẹ jẹ́ àjọ gbàdúrà kan bẹ̀ yẹn. Ó lè jẹ́ bí àdúrà méjì tá a máa ti sọ̀rọ̀ nìyẹn. Ẹ pe Jésù. Ẹ̀rí mi tọ́ta dá dúró. Ẹ̀rí mi tọ́ta dá dúró. Ǹjẹ́ ẹjọ́ kan? Ìránṣẹ́ Ọlọ́run mà ní Dáníẹ́lì. Nígbà tó bá lè dá ẹ̀rí ìránṣẹ́ Ọlọ́run dúró, mélòó ẹni tí ó ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ẹ gbọ́ dádì, wòlíì kan kùsà at 47, ó mọ Ọlọ́run, ó fi ayé rẹ̀ fún Jésù, ó ń gbé ìgbé ayé mímọ́ sà. But guess what? Ó kú láì rí ògo lò. Ẹ gbọ́, wọ́n ní nígbà tó ń sin òkú rẹ̀, bí mo ti gbọ́ báwọn bàbá mi ṣe sọ, wọ́n ní sà, wọ́n dẹ̀ rí lẹ́sẹ̀kẹsẹ̀ ẹyẹ mẹ́ta dẹ̀ dé bí ìsìnkú ẹ̀ nínú ẹ̀mí, in the spiritual. Ọlọ́run ṣí bàbá wòlíì kan lójú níbi tó ti ṣe wake up yẹn. Wọ́n ní pé ẹyẹ mẹ́ta dẹ̀ dìde, wọ́n dẹ̀ paradà, wọ́n di ènìyàn. Àkọ́kọ́ ṣe kí ni? Ó gbé mọ́tò wá, nígbà tó máa bí lẹ́yìn wọ́n ní pẹ̀lú ìwé lélẹ́yìí, ó ní mọ́tò tó yẹ kó lò lójú ayé rẹ̀. Mọ́tò àdúrà mọ́tò tó gbà fún tó yẹ kó lò lójú ayé rẹ̀, òun la dá padà fún níbojì. Wọ́n dá ẹ̀rí mọ́tò yẹn dúró. Ẹnì kejì tún sọ ilé rẹ̀, ó ní ilé tó yẹ kó kọ́ lójú ayé la dá padà yìí. Wọ́n ló ti gbàdúrà pé k'Ọlọ́run kọ́lé fóun, ṣùgbọ́n Ọlọ́run ti ṣe àwa ìlà dá dúró tá a jẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n lónìí a fẹ́ gbélé lọ́wọ́ fún báyìí. Wọ́n dá ẹ̀rí yẹn dúró. Ẹnì kẹta náà kó kọ́kọ́rọ́ àṣeyọ, kọ́kọ́rọ́ ìbùkún dádùn. Wọ́n ní kọ́kọ́rọ́ ìbùkún rẹ̀, wọ́n ní pé lóòótọ́ ló ẹ̀rí ó lo ilé ayé rẹ̀ nínú òṣì. Àwa la kó kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn dání, àwa la ò jẹ́ irú àṣeyọrí yẹn ṣe. Wọ́n wá ń dá padà fún ibojì nítorí pé kí ni wọ́n dá ẹ̀rí ẹ̀ dúró. I want you to pray tonight. Every of my testimony that have been delayed, Lord, let your fire struck the person that is delaying my testimony. Ẹ̀rí mi tí ayé dá dúró. Àrá iná pa ẹni tó dá dúró. Àrá iná ṣe kí ni sà? Ta ló dá ẹ̀rí mi dúró? Àrá iná.
mi dúró kí ẹ̀rí mi lè tẹ̀ mí lọ́wọ́. Ta ló dá ẹ̀rí mi dúró? Ta ló dá ẹ̀rí àwọn èèyàn yìí dúró? Gbogbo ẹni tó dá ẹ̀rí yìí dúró, àrá iná kó pa lónìí. Whosoever that is delaying your testimony, by the power in the name of Jesus Christ, such a person will be struck with the thunder of God. Àrá iná máa pa. Whosoever that is delaying your testimony, that say you will not receive your testimony on time, by the power in the name of Jesus Christ, such a person will die a miserable death. Ó yá àrá iná kó pa wọ́n. Mo gbàdúrà fẹ́ yẹn èèyàn tẹ́ ń ṣàmẹ́ lóru èní gbogbo ọwọ́ tó dá ẹ̀rí yín dúró tó ní ẹ̀rí yín ò ní tẹ̀yìn lọ́wọ́ àtọwọ́ àtọlọ́wọ́ ó yá kó máa gbẹ sọnù. Whosoever that is delaying your testimony, that say you will not receive your testimony on time, that mo gbàdúrà tó dá ẹ̀rí ọmọ rẹ dúró, tó dá ẹ̀rí ilé rẹ dúró, tó dá ẹ̀rí ìbùkún dúró, tó dá ẹ̀rí àti lọ́kọ dúró, tó dá ẹ̀rí àti níyàwó dúró, tó dá ẹ̀rí àti rí ìwé ìgbélùgbà tó dá dúró bó o bá táìpù àmì, tó dá ẹ̀rí àti rí iṣẹ́ gidi gbà tó dá dúró bó o bá ṣàmì ó yá ọwọ́ yẹn àtọlọ́wọ́ ó yá ká máa dùn. Mo ní ọwọ́ yẹn sà àti ọlọ́wọ́ yẹn lóru yìí ó yá ká máa dùn. Ta ló ní ẹ̀mí? Mo ní ọwọ́ yẹn kó gbèsè. Mo ní ọwọ́ yẹn gbèsè. Mo ní ọwọ́ yẹn kó gbèsè. Mo ní ọwọ́ yẹn kó gbẹ̀dànù. Ẹ jẹ́ sọ ohun kejì tí wọ́n lè ṣe sí ẹ̀rí. Ohun ìkejì tí ọ̀tá lè ṣe kíni tí wọ́n lè ṣe sí ẹ̀rí ènìyàn. Number 2, wọ́n lè jẹ́ kí ẹ̀rí ènìyàn falẹ̀. That is where we stop. Ohun mẹ́sàn-án ni Ọlọ́run sọ fún mi, mo ti sọ méjì, tó bá di ọ̀la màá sọ àwọn ìtọ́, mo lè sọ méjì lọ́la, àá ṣàpè títí sà. Ẹ jẹ́ gbàdúrà, wọ́n lè ṣe kíni? Wọ́n lè jẹ́ kí ẹ̀rí ènìyàn kó falẹ̀ ọ̀dà. Wọ́n á jẹ́ kí ẹ̀rí èèyàn falẹ̀. Ẹ̀rí èèyàn á ṣe kíni? Nǹkan tó yẹ kéèyàn ti máa enjoy ní at the age of 40, wọ́n ṣe lè lọ gbé fún ní 70. Oh my God. Ẹ gbọ́ mi sà, ẹ má jà tọ́ra wa, tí Anna ò bá ṣọ́ra kì í ṣòwò ló máa jèrè Samuel. Ẹ sà, ẹ má bí mo ti ń ṣe ọ̀rọ̀ sọ o. Esma, ẹ gbọ́ dáadáa, tí Sarah ò bá ṣọ́ra kò ní jèrè Isaki. Sà, kò tiẹ̀ jẹ́. Nítorí pé kí ni ẹ̀rí ẹ̀ falẹ̀ ìgbà tó yẹ kó ti dáwọ́ ọmọ bíbí dúró lóṣù ẹ̀ tí ń wojú Olúwa fọ́mọ. Gbọ́ mi sà, mo ń gbọ́rọ̀ kan láìpẹ́ yìí. Gbọ́ mi dá, wọ́n ní pé the best time for a man to get married is 30. The best time for a woman to get married is 25. Sorry, tó o bá ti kú òní èjì ẹ̀ téèyàn bímọ, tọkùnrin ò bí, tí ò tí marry at the age of 30, tó ṣẹ̀ lọ́ máa at the age of 35, 40, tí ò bá ṣọ́ra, tó bá bímọ, ó kù sọ́wọ́ àánú. Torí tí ò bá ṣọ́ra at the age of 60 àyè máa rán ọmọ lọ léèwé. Àbí ó marry at the age of 35 àbí 40 plus 20 60 ọmọ yẹn ó ti fẹ́ parí yunifásitì nígbà tí ò ní sáré. Tí ò bá ṣọ́ra 65 gan àyè máa tọ́mọ léèwé sà. Ibi táwọn kan ti ń padà tó ti ń jẹ wọn mọ́. Tó bá bímọ at the age of 30 plus 30 ó di 60 ọmọ yẹn á ti pé 30 àti tí ò bá pẹ̀lú àánú Ọlọ́run ọmọ yẹn á ti máa mówó fáwọn òbí rẹ̀. Ẹ jẹ́ àjọ gbàdúrà. Agbára tó ń jẹ́ kí ẹ̀rí mi falẹ̀. Every power delaying my testimony. Ó yá máa laná sọnù. Ẹ gbọ́n ta, mo máa ń bínú sí kankan, wọ́n á ní pé kò sígbà tá a dáṣọ tá a rà lẹ̀ fi wọ́. Ẹ ló òwe burúkú ní nílẹ̀ Yorùbá o. Wọ́n á ní pé kò sígbà tá a dáṣọ. There is no time we cannot wash our clothes and spread it. Ẹ ló òwe burúkú ní o. Tó o bá lọ fọ ní táìmù tójò bá lọ pa, tó o bá ṣọ́ra òun ní padà rí wọ̀. Ẹ jẹ́ àjọba ara wọn sọ̀rọ̀. Òwe burúkú ni sà pé kò sígbà tá o ṣẹ̀ wá lọ make it at the age of 70. You are now making it at the age of 70 and you are now saying no God thank you. Tó o bá ṣọ́ra you will not be able to enjoy your life. Mo rẹ́ni tó make it at the age of 70 ó bá kú ní 73. Ẹni ẹlẹ́ni àwọn tí ò mọ̀gbà tó ṣe wàhálà ló wá padà lọ jèrè ẹ̀. Àwọn bàbá àwọn àdìránṣẹ́ Ọlọ́run wọ́n sọ kọ́kọ́ lálẹ́ yìí bẹ́ẹ̀ ni nírọ̀lẹ́ yìí àjọ sọ̀rọ̀ yẹn bíbáyìí wọ́n ní pé bàbá yẹn ó gbìyànjú ó try ó plant ó ṣe gbá kan wọ́n ní pé nígbà tọ́lọ́run máa dá lóhùn wọ́n ti wọ 75 wọ́n tó 80 tó fi padà kú
wọ́n ní pé láàrin ìgbà tọ́lọ́run dá lóyún a lot of people were giving gifts wọ́n gbé wá wọ́n gbà ẹjọ́ sà ṣó fẹ́ dàbí ìgbà tí wọ́n yìí 140 ṣó fẹ́ dàbí ìgbà tó ṣì 150 kò lè dàbí sà ọjọ́ ti lọ sà wọn ò lè jẹ nǹkan tó wù wọ́n nítorí wọ́n á máa sọ fún ọ pé dáadé tí ń dàgbà ó gbọ́dọ̀ nílò àwọn oúnjẹ tẹ́ ẹ máa jẹ ẹ jájọ gbàdúrà ẹ pé wọ́n jẹ́ kí ẹ̀rí rẹ falẹ̀. There are some miracles you are supposed to be enjoying now, but guess what, there is a power that say no, ẹ fílẹ̀, you will not enjoy that miracle on time. ẹ já gbàdúrà ẹ pé Jésù sá agbára tó ń jẹ́ kí ẹ̀rí mi falẹ̀ ó yẹ máa lànà. ẹni tó yẹ kó ti kọ́lé tó sì wà nílé mi rent ẹ gbọ́ mi sà mo gbọ́ pa bàbá kan 72 nígbà tó máa kú ilé room and parlour self contained ló kú sí ó dẹ̀ nígbà tó calculate ọdún tó ti wà lẹ́kọ̀ọ́ wọn ló ti jẹ́ 36 years ẹ sà nígbà tó kú sílé mi rent ṣé ó máa sí síbẹ̀ ni wọ́n ṣe pé àwọn èèyàn ẹjọ́ ẹjẹ́ àjọ gádà owó ẹjẹ́ àṣẹ kíni wọ́n ṣe gbókù ẹ̀ lọ sóńdó sà wọ́n ṣe kíni wọ́n ṣe gbókù ẹ̀ lọ sóńdó nítorí ọ̀tá fi ayé rẹ̀ pọ̀ ní kúrúmuṣu ní gbogbo ọdún tó fi ṣiṣẹ́. Oh my God, ẹ jẹ́ àjọ gbàdúrà sá ẹ gbọ́ mi ogun ló máa ń jẹ́ kéèyàn ask for extra time níbi iṣẹ́ o ọ̀rọ̀ yẹn ò yé yín ogun á jẹ́ kí ẹni tó ti ṣiṣẹ́ 35 years níbi iṣẹ́ you have already spent 35 years as a civil servant but at the end of the day without bringing out something you now say God please can you add more extra 5 years. ẹ̀rí ẹgbẹ́ mi sà ogun ọ̀tá mọ̀ọ́mọ̀ jẹ́ kí ẹ̀rí èèyàn falẹ̀ á jẹ́ kí ọmọ bàbá 70 kó máa ṣí gèètì fọmọ 35 ọmọ 35 á dẹ̀ ti gbá etí bàbá á máa sunkún á tún máa dọ̀bálẹ̀ pẹ́ ọmọ yẹn á máa sọ pé dáàdì tẹ́ ẹ̀ bá ṣọ́ra máa lé yín bàbá ṣèmi mo bá yé yín jẹ́ ní tẹ́ ẹ̀ bá ṣọ́ra máa lé yín kú òmíṣẹ́ bàbá dẹ̀ tún dọ̀bálẹ̀ á máa bẹgbẹ́ ọmọ ẹ̀ sà ẹ̀ jájọ gbàdúrà ọjọ́ tí ń lọ náà ìgbà wo la wọ December ìgbà wo la wọ January hello we have 3 months left tó bá máa di next month báyìí àti àwọn òbí á ti máa ra bàtà fọ́mọ wọn á ti máa ra aṣọ ọmọ ẹja gbé Jésù sà ẹ pe Olúwa agbára tó ń jẹ́ kí ẹ̀rí mi falẹ̀ ó yẹ kó o ti marry o ò tí ì marry o ti 32 o ti 33 o ti 34 ìgbà wo ló wá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ ní ọkọ ó yẹ kó o ti ní experience tó o bá ṣọ́ra oh my God ẹni tó ń gbà lábúrò mẹ́ta wà wá máa lọ wedding wà wá gbà sí kámú ẹni yà wá máa sọ̀rọ̀ sí èèyàn ní rí reply nǹkan tí mo sọ nìyẹn o bẹ́ẹ̀ ni mo ti sọ fún àwọn èèyàn yìí mo ti sọ fún èèyàn mi online rí ìṣẹ̀lẹ̀ kọ́ ṣẹlẹ̀ pastor kan wọ́n fẹ́ ṣe program church wọ́n wá ní pé pastor yìí ló máa sọ̀rọ̀ lórí marriage hello àárín àwa alàgbà láti ní hello bàbá yóò lè sọ̀rọ̀ wọ́n ní prophet kí ló ṣẹlẹ̀ mo ní ẹni tẹ́ni kó sọ̀rọ̀ marriage tí ò tí ì máa rí kí ló experience wo ló ní. The person tẹ́ni kó wá ṣe kí ni kó wá give marriage counseling òun mo wá ní pé no sir ẹni tẹ́ni ó give marriage counseling ìyàwó wo ló wà lọ́dọ̀ ẹ̀ wọ́n ní kò sí ọmọ mélòó ló ti bí wọ́n ní kò sí ẹ̀ ló kò lè give ẹ̀ nítorí kò tí ì ní experience. That is what wọ́n jẹ́ kí ẹ̀rí ẹ̀ falẹ̀ kò lẹ́nu ọ̀rọ̀ ẹgbọ́n ẹni tẹ́rí ẹ̀ bá falẹ̀ ibi táwọn kan bá ti sọ̀rọ̀ wò ní lè sọ̀rọ̀ ọjọ́ ti lọ àyè máa ka bíbélì ẹ má bínú ẹ pé Jésù agbára tó jẹ́ kí ẹ̀rí mi falẹ̀ lónìí ẹ máa lànà sọ̀rọ̀ gbogbo agbára tó ní kẹ́rí mi máa falẹ̀ ìyá tó yẹ kó ti máa jẹ wọn ọmọ tó wá dá àwọn ọmọ dúró àwọn ọmọ òríṣẹ́ débi kó máa jẹ wọn mọ́ nǹkan tó mi mú wọn tú yìí that is why I don't want you to miss this 31 days program ó máa lẹ́sà Ọlọ́run máa tú àṣírí tá a máa fi ṣe kí ni tá a máa fi jọ bọ́ nínú ìdè ẹni tó yẹ kó ti máa jẹ wọn mọ́ bẹ́ẹ̀ ni àwọn ọmọ rẹ̀ ó struggle ó rán àwọn ọmọ lọ léwe the children are graduate the enemy now said this is what you are going to do ẹ má jẹ́ káwọn ọmọ yẹn ríṣẹ́ kó má bàa jẹ wọn mọ́ ẹ pé Jésù ọjọ́ ti lọ Olúwa agbára tó ní kí ẹ̀rí mi máa falẹ̀ every power delaying my testimony be destroyed by fire agbára tó ẹgbẹ́ mi sàdáàdì wọ́n lè jẹ́ kí ẹ̀rí ìránṣẹ́ Ọlọ́run falẹ̀ gan wàá máa gbàdúrà fẹ́yàn bẹ́ẹ̀ ni mo máa ń gbọ́ lára àwọn bàbá mi kan ní Olúwa tí mo fẹ́ràn mo máa ń gbọ́ program wọn ní pé when the deliverer needs deliverance ẹni tó ń ṣe deliverance fún yàn nígbà tó ń gan ní deliverance á jẹ́ kó o gbàdúrà fún yàn ẹni yẹn á lẹ́rìí á lọ ṣọ́ọ̀ṣì ibòmíì lọ́sàn-án kò wá àwa máa kà pé mo dẹ̀ ti gbàdúrà fún lágbájá àwọn tí mo ti gbàdúrà fún tó wà lamẹ́ríkà ti lé ní 10 àwọn tí mo gbàdúrà fún tó wà ní Italy wọ́n lé ní 15 àwọn tí mo gbàdúrà fún nígbà Dubai wọ́n ṣe báyìí bẹ́ẹ̀ ni pẹ̀lú bó ṣe gbàdúrà fún gbogbo wọn kí ni achievement ẹ̀ kò sí kankan tó mú jáde wọ́n jẹ́ kí ẹ̀rí tiẹ̀ falẹ̀
my God, ẹ pé Jésù agbára tó ń jẹ́ kí ẹ̀rí mi falẹ̀. Olúwa látòní lọ ẹ máa wọ bòjì, ẹ máa wọ bòjì. Every strange power delaying my testimony, by the power in the name of Jesus Christ, be terminated by fire. Ó yẹ ìlànà sọnù. Every power that has been delaying your testimony, that is making you celebrate every years without any achievement. One day koma shodun, ori 2017 layo, ori 2018, but your prayer point is still the same. By the power that raised Jesus Christ from the dead, if your amen can roar like thunder wherever you are watching me from, are you watching in Nigeria? Are you watching all over the world? Are you watching outside Nigeria? As your amen roar like thunder tonight, that power is terminated in the name of Jesus Christ. I say that power is terminated in the mighty name of Jesus Christ. I say that power is terminated in the name of Jesus Christ. Every power that stagnates your testimony, that have stagnated your testimony like that of Daniel, that is delaying your testimony, by the power that raised Jesus Christ from the dead, tonight that power is terminated. Before the end of before 10/10/2020, bó o bá ti ṣàmẹ́ lórúkọ Jésù ó máa gbàlejò ìyanu. Mọ́mì ó máa gbàlejò ìyanu. Bàbá ó máa gbàlejò ìyanu. Ó máa gbàlejò ìyanu. Àṣẹ ni ó máa gbàlejò ìyanu. Mọ́mì tó táìpù àmì tó ṣàmì ẹ máa gbàlejò. Ìwọ tó ń fi kanra ṣàmì nínú yàrá yẹn ó máa gbàlejò. The visitor of miracle, by the power in the name of Jesus Christ, such a visitor will locate. Mo náà máa gbàlejò ìyanu yẹn. Ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ dayọ̀ kò dẹ̀ yí padà. Jésù Olúwa wa. Are you with your honey and your bottled water? If you are with it, let me know. Cherry, mo fẹ́ kẹ́ miss ìpàdé yìí. The Lord have greater things in store for us within these 31 days. Ọlọ́run ṣe ẹyọ kan ti kúrò báyìí ó kù 30. Then kẹ́tọ́ mọ̀ ọ́ máa pé 15, kẹ́tọ́ mọ̀ ọ́ máa pé 20, kẹ́tọ́ mọ̀ ọ́ máa wà ní on the 31 ni. Then bring out your honey. If you are with it, let me know. Kó o bá mi ṣí. Wàá ṣí omi yẹn, wàá dẹ̀ ṣí oyin yẹn. I will be reading 2 passages of the Bible from here, and all you are going to do is just say amen. Dọ́dọ́ni sà, dọ́dọ́ni mà, lóṣù yìí gangan ni wọ́n máa kí ẹ kú oríire. Are you ready, mommy and daddy? Ẹ bá ń gbé omi yẹn sí tòsí. Are you with it? Both your water and your honey. If you are not with it, lẹ́yìn àdúrà yìí, you can get it. If you are not having it tonight, get it tomorrow morning, and you are going to read these 2 psalms on it yourself. But tó bá dọ̀la, àtúbẹ̀ láti bí dáadé stop. So I'm reading from here, Psalm 150 and Psalm 149. Then, ògo ni fún Baba, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti tètè kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo àìnípẹ̀kun. I'm using this honey and water as the point of contact to yours. As I am reading, there is no distance in the realm of the spirit. I know wherever you are watching for, the power in the name of Jesus will go through the breeze and enter into it tonight in the name of Jesus Christ. Amen. Praise the Lord. Praise God in the sanctuary. Praise Him in the firmament of His powers. Praise Him
for the mighty act. Praise him according to his excellent greatness. Praise him with the sound of trumpet. Praise him with the pestilence and harp. Praise him with the cymbals and dance. Praise him with stringed instruments and organs. Praise him upon the loud cymbals. Praise him upon the high-sounding cymbals. Let everything that has breath praise the Lord. Praise ye the Lord. Psalm 149. Praise ye the Lord. Sing unto the Lord a new song, and his praises in the congregation of the saints. Let Israel rejoice in him that made him. Let the children of Zion be joyful in their king. Let them praise his name in the dance. Let them sing praises unto him with the timbrels and harps. For the Lord taketh pleasure in his people. He will beautify the meek with salvation. Let the saints be joyful in glory. Let them sing aloud upon their beds. Let the high praises of God be in their mouth, and a two-edged sword in their hand, to execute vengeance upon the heathen and punishment upon the people, to bind their kings with chains and their nobles with fetters of iron, to execute upon them the judgment written. Dishonor have all is saying, praise have all is saying, praise ye the Lord. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bó ti wà láti ti kọ́ ṣe. Ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Mo gbàdúrà lóru ìṣínú omi àti oyin ọwọ́ rẹ lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi kó wọnú rẹ̀. Àmín. Mo ní ẹ̀jẹ̀ Jésù kó wọnú rẹ̀. Àmín. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú rẹ̀. Àní kó tó pé 31 days tá a máa parí àdúrà yìí sínú ayé wa, sínú oyin àtọmí yìí lórúkọ Jésù ó máa lẹ́rìí ìgbàlà. Mo fi oyin mo sọ oyin di oyin gbogbo nìṣe. That can do all things, either that is going to heal all kind of sickness, that is going to perform different kind of wonders, both spiritually and physically. I prophesy this honor will do such a work in your life in the mighty name of Jesus Christ. Mo ní yóò ṣiṣẹ́ ìyanu yẹn láyé rẹ̀. Omi lórúkọ Jésù ó máa tú ẹ sílẹ̀. Lórúkọ Jésù ó máa bí ìyanu fún ọ. Wàá dẹ̀ rẹ́rìn ayọ̀ kò dẹ̀ yí padà. Jésù Kristi Olúwa wa. God bless you, man. God bless you, sir. Happy new month once again, and happy independence to you all. Lórúkọ Jésù ká tó parí ìpàdé ẹ máa ní ẹ̀rí. If today is your first time of watching me, I remember your humble prophet, Prophet Joshua Oni. Don't forget, go and subscribe to my YouTube page. You are going to see all our past programs there. Subscribe to my YouTube page. My YouTube page remains the same, Prophet Joshua Oni. That's my YouTube page, Prophet Joshua Oni. That's my YouTube page. Go and subscribe to it. Yeah. And my prayer number remains the same. 0039462147. 0039462147. Let's meet by God's grace, 8 p.m. Nigerian time. Don't forget. Don't joke with it, please. Get your bottle. Okay, thank you, Lord. If you like, I want you to add anointing oil on it. Mo fẹ́ jẹ́ kó ra òróró sí. Get an anointing oil. Torí Sáàmù tá a fẹ́ kà sí yẹn máa pọ̀. Ó dẹ̀ máa ṣiṣẹ́ tó lé agbára nínú ayé gbogbo wa. Bẹ́ẹ̀ni, so ó lè ra òróró sí ti ọ̀dọ̀ ẹ̀. And number 2, as I was reading the Psalm, I heard the voice of God. Olúwa sọ pé, tell my children, on the last day of this program, maybe before, wàá ti rà á sílẹ̀, ṣùgbọ́n ọjọ́ tá a bá parí ìpàdé, òun lolúwa ní ká fi yìn òun lógo. Buy an instrument of praise. Ó lè ra ṣẹ̀kẹ̀rẹ̀. Ó lè jẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ó lè jẹ́ tambourine, irú àwọn instrument kékèké wo ló wà. Ó lè jẹ́ ago ni wọ́n like, ó lè jẹ́ irú ago kékèké ó lè jẹ́ irú àwọn ago báyìí, ó lè jẹ́ ago, ó lè jẹ́ tambourine, ó lè jẹ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ó lè jẹ́ clef. Olúwa ní pé just buy one. On the last day, which is 31, we are going to use it to praise him. Wherever you, truly, dangle, wherever you may be. The Lord said, I want to
I want them to be celebrated before the end of this year. That's what the Lord told me. God bless you, sir. I appreciate every one of you that are coming in. Don't forget, I remember your humble Prophet Joshua Oni. Subscribe to my YouTube page, Prophet Joshua Oni. And don't forget, my prayer number remains the same. It's 080-3946-2147. Till we meet again, by God's grace, 8 p.m. Nigerian time. I love you all with the love of God. Stay blessed. Have a lovely dream. Anytime you are lost, enjoy your day. Mo gbàdúrà ayọ̀ tá bẹ̀rẹ̀ ọdún tó bẹ̀rẹ̀ oṣù yìí lórúkọ Jésù ayọ̀ la máa fi làjọ. I love you all with the love of God. Èmi Joshua ní ẹ̀rí kan. Èmi Joshua ní ẹ̀rí kan. God bless you, ma. God bless you, sir. I love you all. Thank you so much. Good night.